pẹ̀lú ìyọ̀nda bàbá tó ti bá gbogbo Ìbàdàn náà. Èmi gẹ́gẹ́ bí ọmọ bíu náà kíkà àwọn bàbá wa. Ọba Abdulrahman Adésínà Adéwúgbà ọmọ àwọn ìdílé ìlú Agbáwo ìgbésẹ̀. Wọ́n fi pẹ̀lú ìyọ̀nda bàbá Adéwúgbà náà. Àgbàdo ló ti di ṣàbá ilé ọmọ tó fẹ́ láti àbúrò àwọn àbá wọ́n wá jòkó ìtajà ọ̀yọ́ sí pọ̀ àmọ́ ìbánikáyọrí àdúrà tí a ṣe òun ni àdúrà tí bàbá wa ṣe ìdíbèrò tó ń tí wọ́n lọ ní. Àdúrà bàbá iná àtúnyẹ. Bàbá ní àkíkan àwòrán. Àkíkan àkọ́kọ́ sọ́mọ̀. Àwọn akékèéta alẹ́ ní sí àwọn. Ọ̀la pẹ̀lú ọgbà àwọn ọ̀gá. Àmì. Bísí náà yà wọ́n lọ yìí. Àkọ́kọ́ wo lè. Àbínú àbínú. Ẹlẹ́kẹ̀kẹ̀ àwọn òkè. Ẹlẹ́kẹ̀kẹ̀ àwọn òkè ara wa. Àbàmárẹ̀ ẹ̀sìn ara wa. Bísí náà yà wọ́n lọ yìí. Ẹ̀nà àti ìnàgbà gàfẹ́ فصل لربك وانهار إن شانئك هو الأبتر. Bísí náà yà wọ́n ní agbójú òkè yóò tó jẹun. ìnàgbà gàfẹ́. فصل لربك وانهار إن شانئك هو الأبتر. Bísí náà yà wọ́n. ọjọ́ máa wọlé. فصل لربك وانهار إن شانئك ìdí òjò fẹ́ máa wò ó. Alhamdulillahi Rabbil Alamin. Ìdí ọ̀bẹ ni òkè ní jámọ̀ mẹ́rin.